Àkọlé ewì ẹ̀kọ́ ilé. Ẹ̀yin ọmọdé ilé ẹ wá gbọ́, ẹ̀yin èwe ìwòyí ẹ farabalẹ̀. Pàtàkì ẹ̀kọ́ ilé ni mo fẹ́ fọ́n rere, ìwúlò ẹ̀kọ́ ilé ni mo fẹ́ fọ̀ léwì. Ìkíni lẹ̀kọ́ àkọ́kọ́ tó yẹ kọ́mọ ó ní. Bọ́mọdé bá jí lówùúrọ̀ nílẹ̀ yìí, ìdọ̀bálẹ̀ lójúṣe àkọ́kọ́ bó ṣakọ. Ìkúnlẹ̀ lójúṣe àkọ́kọ́ bó ṣabo, fóbí àti aládùúgbò. Ọmọ tí ò mọ bí a ṣe ń kíni nílẹ̀ yìí, aláìgbẹ́kọ̀ọ́ ọmọ là ń perú wọn. Ìtọ́jú ara lẹ̀kọ́ ilé mìíràn tó ṣe kókó. Ẹ̀tọ́ ni fọ́mọ tó jí lówùúrọ̀ kó fomi bọ́jú, kó fọ eyín tó rí rí, kó tún bomi sára. Èékánná ẹkùn kì í ṣèwà ọmọlúàbí. Ọmọ gbọ́dọ̀ wà nímọ́tótó lójoojúmọ́, torí àrùn ìwọ̀sí ń tinú ẹ̀gbin là wá. Iná ní wọṣọ onídà. Iṣẹ́ ilé ṣíṣe dọwọ́ yín, ẹ̀yin èwe. Ẹ̀tọ́ ni kóbí kọ́mọ bí a ṣe ń tọ́jú ilé. Ojúṣe ọmọ ni kó fabọ́ tó dọ̀tí, káṣọ ilé tó dìpẹ̀tà di mímọ́ tónítóní, kó tún gbá àyíká ilé. Èyí yóò múrú ọmọ bẹ́ẹ̀ wúlò fúnra rẹ̀ lọ́jọ́ iwájú, yóò tún wúlò fáwùjọ. Torí ọmọ tá a kọ́ lẹ́kọ̀ọ́ ilé tí ò gbọ́, ọmọ tá a kọ́ lẹ́kọ̀ọ́ ilé tí ò gbà, ẹ̀tẹ́ nirú ọmọ bẹ́ẹ̀ ń kọ̀wé sí lágbà. Yorùbá ní ọmọ tá ò kọ́ ni yóò gbélé tá a kọ́ tà, ó dájú. Ojúṣe òbí ni kó kọ́mọ lẹ́kọ̀ọ́ ilé. Ojúṣe ọmọ ni kó mẹ́kọ̀ọ́ náà lò. Àbí ìkọ́ ò dára, àkọ́ ọ̀gbà ò sunwọ̀n.